Aya ila haliwara. Allah. Wa ya rabbi aleula. Allah. Ihfasila na shekana. Allah. Abu daliba ta izaleula. Allah, Allah, Allah. Ya ila haliwara. Eyumbo so pe Allah. Wa ya rabbi. Allah ibasila na shekana Abu daliba ta yesa wa ya mujiba dua wa ya keri male ato akiri mulana shekana Abu daliba ta izana da Allah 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 Assalamu alaikum la tenor diwanu do sumu Baba sakofio mo shalu wala yana fila meji kin le rawo mu Baba eni ti o sin lohun wala yaye le mu eni wa njeun tata pa lori aya lolohun mu Baba ka to towo bo je lati je lati bo mi mi mu Eni to jeun to yo to panu aye oni le mu Baba o eni to wa jeun to wa yo to rankun aya ni ba mi mu Iyen lo fa sababi to mo araye fin damu Na fi lohun ko so wa fa oni lati mu Awon afa to po ni gboro ni won ni zulimu Ton ba fe payan ku wa ni ko reran to ni damu Eje ran to ra sile yi ni le ti fa mu Eje ran to ku na gbe fun na won lopa ba mu baba o a luki na fi ti e se lo fi kin ba mu won lo jo sarin e won awon to mo gbo mu arojo keji itile mo na we bi e ba mu se ni ko ye ka sun mo lohun ka gbo lohun mu tori po lohun oba ogo ni ya yu ya ko yu mu baba sa ko fi o eyin la fa o to ko ani ke o eyin la tele leyin Eni jọ ma gbese re bo won ma debi to fe de baba sa kofi o Sheikh Abdulfa tai won fi baba mi Sheikh mo sa gbo la mo fi ki won fi baba wa la hujaj mo fi ki won fi gbogbo awon sore afa to nbe laye mo fi ki baba wa Sheikh Abdulfa tai sa kofi ayi ti wa o ina we la wa yi asiko sile ina we la wa yi e ka ko ni de e soki baba se wa se fun wa ka ma ri le Gẹ́gẹ́ pé o ti wọlé bá wa oṣù àpọ́nlé. Bàbá o, o ti wọlé bá wa oṣù àyẹ́sí. Mú mi ní mú mi nà ẹ̀jẹ̀ ká má dúpẹ́. O ti wọlé bá wa oṣù àpọ́nlé. Oṣù àforíjì oṣù ẹ̀gbẹ̀gbọ́. Mú mi ní mú mi nà ẹ̀jẹ̀ ká má dúpẹ́. Ẹ ṣókí lórí yẹn. Ìwọ obìnrin tó jí lóru tó dáná fọkọ nílé. Ẹ má jó pọ̀ jù. Ìwọ obìnrin tó jí lóru tó dáná fọkọ nílé. Ìwọ ló jèrè àwẹ̀jù nínú oṣù yìí o. Ẹ lọ sí wàsí tẹ bá délé ẹ tún máa dáná ìṣínú. Tó bá tún lè sàárẹ̀ alẹ́ ẹ tún máa jí dáná ilé láì tẹ́gbẹ́. Tẹ bá ń dáná ìṣinú lọ́wọ́ láyìí tọ̀wọ̀ ó bọ́dọ̀ dùn. Bàbá o, àwọn obìnrin náà kò fàjò nínú òṣì. Wàlá ẹ̀yin obìnrin ilẹ̀ kò fàjò nínú òṣì o. Kọ́ lọ ń kó wọn la Ramadan kò sọ mí dání yẹlé. Oṣù àpárẹ̀ ti o ti àmọ́lé. Oṣù àforíjì fáwọn ní ìgbàgbọ́. Mú mi ní mú mi nà ẹ̀jẹ̀ ká. Ẹyọkùnrin o ẹyọkùnrin o ẹjọ ẹ má jẹ kó lè lálejò ẹyọkùnrin tire oṣù ta kó sí yìí ẹjẹ ká dúró jigijigi kùránì ní kíkà kókò má nìyẹn jẹ máa mú tí a ṣe ṣìnà máa mú sìgá lóru. Ìwọkùnrin o má ta tẹ́tẹ́ bàbá jẹ̀bú 1960 kò dá rárá nínú oṣù Ramadan ṣùgbọ́n. Pátá tẹ́tẹ́ 1960 bàbá jẹ́ ìbùkún dá rárá ẹ jẹ́ ká mara dúró nínú òṣì yìí o.
ere patara file ale okunrin pelu obirin e ma je ka se rara ejo e ma je ka se rara tori po lohun o pa ogo lo ba to pe tan ma jo le pa wa osu apole osu aforiji osu ajeje momine momina ege ta majo baba o amakanda amakanda baba o awon olorin kan be ni gboro ti won ti gbianju nu aye aba mi sa kofi o awon olorin kan be laye a ti gbianju kan nu aye gan amo lohun bo ti gbe won soke awon kan wa nsoro won lawon kan osun lawon fi sun mo awon o pe esun le fi sun se gbogbo ni to sun laye lo wa sun ni ori be baba se gbogbo ni to sun laye lo sun o je nkan ni pe eh oya aimoye eni ti o sun tolohun o si sun amatan eh eni ti o sun to wa sun ko ma dupe ope eyan lo si sun lo tolohun o ba sun eni ti o sun tolohun o si sun iwo to sun to wa sun ya ma dupe ope eyan lo si sun lo aji suleiman mo ke dada oloko suleiman ala o eyan ta lo ma like mo ke si kale o ah eyan ma di ba kibla mo ke sile sile o ni mo sire ola mo mo baba fatima presi gogo pfc hfc e ni kulai lai e ni jabo lo la mo amado baba fatima o ya do sumu o ya melo lara mi ti ma fi gara mi o je gara solohun oba to da mi adekunle adekunle gbogbo adeleye oke ohun lare adeleye re sile adeleye adekunle ma di bakan naa kibla gbogbo adeleye oya eyan wa Alaji omakande ori yomi sunny no time leyin e ki alaji wa matan ki won ko ba wa ki baba ki won gba kono baba o tan ori yomi mo ti gba gboro gan mo ti san ta majuri ki to wa do lori olori bo so lo mi ayo de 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 omo da wa shukura أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله شيف وين كان كجرا وبا مي شيف في وين كان كجرا وبا تداي تتدارون بلو يولره تلون بداو كان تري غغني fi weni koko jora won oba mi o se fi weni koko jora won o daye o tun darun pelu iwo lo re solo badako to koko ni ori ami o ba se wa si fi o baba lo ni ki wa ki baba mi ni a se fu wa za ko fi lo je ki wa tenu mori na won ni wa ki baba ni e je ka wa lo pe Baba was a coffee, sagovi. Baba was a coffee. Eti wa yo ye yi. Eti wa yo ye yi no. Se yi no ni pada wa ba ye to mo aju to yi lo ami. Baba was a coffee, sagovi. Eti wa yo ye yi. Alo ye yi. Se yi no ni pada wa ba ye. Baba was a coffee. Eti wa yo ye yi no. Ti yi no ni pada wa ba je to mo aju ti lo ami. Baba was a coffee. Eti wa yo ye yi. Ko ye yi ti yi no ni pada wa ba je to mo aju ti lo ami. Ko amadu rasulullah yo. Madu Rasulullahi o Muhammadu Rasulullahi Shehu saka bi jala lo Shehu saka bi jala lo
si ya rabbi bana wa si ya rabbi bana o ya ka so pe se u sa ka fi oni gu baba mi raji oni ru ama sa ka bi oni ma siti la o ma sha dua fu siti la o ma sha dua fu siti la o ma sha dua fu Adi titi la o ma shadua titi la e ma shadua Nobody titi la o ma shadua titi la o ma shadua o je ka wa le be ka so wi pe olohun ti obo olohun mi fi se ah olohun ti obo olohun mi fi se tani ko ba ni o ko le ni tani ko toro pe kawo ni o awo ba ni jura wa lohun ko le je dede o lohun ti obo lohun mi bi se wa laye o o ma le te bi se o ti obo lohun mi bi se a lo le te bi se tani baba ni ko le ni tani ko awo ti o ni o toro pe kawo ni o awo ba ni jura wa lohun ko le je dede o lohun ti obo lohun e ba je ko pariwo je owo e tun je ko wa mi tin se tun lai e ba ko mi la riwo riwo ramadan le so la wa se le lori omi titi ta la o ka moro mi amata lo gbe wa sibi o so pe ka wa jo la na bi o ka wa gba la da la se wa sibi bo se wa tenu mo ramadan do o wa so bi do omi mo Ramadan ade o aso mi de yo mi mo awo ese mi eyi ti mo se seyin o Ramadan ade ko lo mo wa de yo mi mo Ramadan yi opo e ko tun ba mi laye ya mi Ramadan o aso mi de yo mi mo eyi ti mo se seyin o Ramadan ade ko lo mo wa de yo mi mo Ramadan yi Ramadan ade o aso mi de yo mi mo wa la Ramadan ade o aso mi de yo mi mo awo ese mi eyi ti bo se sayi o Ramadan ade ko lo mo wa de yo mi mo Ramadan yi opo ko tu ba mi laye o mi o aso mi de yo mi mo eyi ti bo se sayi o Ramadan ade, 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 Alaji alawo silai mona wo di beji lo do mi mo wa ndugo Ajo kori owo epo ebi pelu silai mona bi alawo madi ba bi oba lajo ko ninu e bo ti kori bo sa wi pe sele bi mi ninu sha ko le bi mi ninu lai sele bi mi ninu sha ko le bi mi ninu lai ori e da egbe mi ko ba mi ninu je o iwa yi lara ko si ninu iwa ti mi ni Olope ko le bi mi ninu lai ori re ada egbe mi ko ba mi ninu je o iwa yi lara ko si ninu iwa ti mi ni Alaji Sulaiman ati wa tenu mo ninu e ga kori pe mo kori pe owo epo lo ma raye ba ni la mo sọ pe owo epo lo ma raye ba ni la aye o le ba ni to soro afọlọhun owe agba ni bo ni le je o tan afọwọ nuri balẹ jo je o tan afọwọ dunse wa fẹsẹ ki awọn ti ya owo epo lo ma raye ba ni la aye o le ba ni to soro afọlọhun owe agba ni bo ni le je o tan afọwọ nuri balẹ jo je o tan afọwọ dunse olówó jẹun kù àti sáré gbé ọ̀rọ̀ wọn níṣẹ́ wọn tún yọ òkú
ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n tún sọ. Ókú tí ó bá pa ẹ̀ o, àwọn ni kó pa ọ́. Àrò tí ó bá ṣe ẹ̀ àwọn ni kó mú o. Bó ṣe bọ́ bàtà àwọn ti sáré fò. Ara wọn ò yá kò ti sáré lọ. Ó ṣàdúró tí ó náwó náírà o. Ìgbà táìfọ́ ẹ̀dì lásán ló mú ẹ o. Èbí ọjọ́ kan wọn ò lè bá ẹ kó. Ọ̀rọ̀ epo lọ máa ráyè bá nílá. Ayé ò lè bá ní tọ́ṣòro àfọlọ́hùn. Owó ìyàgbá ni tó nílé jẹun tán. Ọmọ wọn nu rí olóyè jẹun tán. Ọmọ wọn nu sẹ̀ wọ́n bẹ̀sẹ̀. Ọ̀rọ̀ aráyè bá nílá. Ayé ò lè bá ní tọ́ṣòro àfọlọ́hùn. Owó ìyàgbá ni tó nílé jẹun tán. Àfọwọ́ nu rí ìbálẹ̀jọ jẹun tán. Ẹjọ́ kó wá mi tí. Adékúlé lọ́nà. Adékúlé sẹ́ẹ̀sì lọ́nà láti rí omi. Ẹyọ sílẹ̀ àìmọ̀nà àlàó Adékúlé nítorí Adékúlé jẹ́ ọkùnrin bẹ́ẹ̀. Ó yá Dékúlé ta ló ṣòro fún ẹ̀. Àlà tó ṣòro fún mi. Ó sì ká fún ẹ̀. Ó ṣòro fún mi. Tọ́lọ́hùn bá ń ṣòro rú. Ọ̀dà gbogbo àti túbá. Owó ìwà ń gbẹ́kẹ̀ lọ́lọ́run wọ́n sì gbógun àti tún dá. Ẹ̀yẹ máa wò rán ẹ fílẹ̀. Iṣẹ́ ló gba owó mẹ́ṣẹ́ rúkú nìyẹn. Ẹ̀yẹ máa wò rán ẹ fílẹ̀. Iṣẹ́ ló gba owó mẹ́ṣẹ́ rúkú nìyẹn. Asalaamu alaykum. Yàda mọ sọ́ìlà, yàda mọ sọ́ìlà. Mọ̀dájọ́ sọ́ìlà, yàda mọ sọ́ìlà. Mọ̀dájọ́ iná ìlàíkà ìyá dámọ̀ sọ ilá. Mọ̀dájọ́ iná ìlàíkà ìyá dámọ̀ sọ ilá. Mo tẹ́ mi sọ́dọ̀ ẹ̀ ọba ya rabi. Mo máa tẹ́ mi sọ́dọ̀ ẹ̀ ọba ya rabi. Má já káwọ́ ló fìfo ṣàánú fún gbogbo wa. Má já káko ló fìfo ṣàánú fún gbogbo wa. Alìfitì náà ti aṣálùmí náà ni kọ́ tí. Ọlọ́run máa fara ni mí. Wẹ́rẹ́ wo lò lù fẹ́ tí wá. Ọlọ́run máa fara ni wá o. Wẹ́rẹ́ wo lò lù fẹ́ tí wá. Ẹlà ẹni tó bá dá láàmú ìyẹn ò máa rà ayé wa. Ẹni tó bá dá láàmú ìyẹn ò máa rà ayé wa. Àmọ́tánká mọ́ ni bàbá Láyíndé mọ́. Ariwo kò sí. Owó kùnà ládẹ́gbà. Alhamdulilayi mi bàbá Láyíndé máa ń de ka wọn. Mi bá rí wọn. Oṣù táwa yìí gbígbà àdúrà ní ka wọn. Owó sá kọfí bàbá wa. Ẹ ṣe. Ọ̀rọ̀ ọmọ mi mi ní ka wọn. Ó nẹ́ni tó bá ń ṣe nǹkan àdúrà òun tó bá ń ṣe pé fún wọn. Ọlọ́run lókè ní gbogbo wa àláwọ̀ ṣe rin. Ẹni tó bá wúwà ìpè tábà ṣàdúrà fún Ọlọ́run gbogbo wọn. Òwò bàbá làǹgbà. Ẹjẹ́ kó máa gbọ́ bí ọ. Owó ìkéré. Owó kùnà bàbá ni. Owó àlùbáríkà. Òun ṣálà àwàǹgbà lọ́wọ́. Gbogbo yín àlùbáríkà lójúkà tọrọ. Iṣẹ́ kọ́ ló wo àláwọ̀. Àlùbáríkà lójú ká tọrọ. Bàbá èmi dúpẹ́ fọlọ́hún ìlàyé. Ọba tó ṣẹ̀dá mi bàbá Rámidé. Ẹ wo à ń bẹ lálàáfíà ara. Tẹ̀bí tára mi gbogbo wọn. Pẹ̀lú gbogbo ọmọlẹ́yìn mi. Pẹ̀lẹ́yìn olólùfẹ́ mi pátá. Sex. Olóhùn ọ̀rọ̀ lóhùn gbogbo wa. Ẹ má jà jà. Olóhùn ọ̀rọ̀ lóhùn gbogbo wa. Ọ̀pẹ mi kì í gun lọ́dọ̀ gbogbo wa. Ọ̀pẹ àlùbáríkà lọ́dọ̀ gbogbo wa. Ọ̀pẹ àlùbáríkà lọ́dọ̀. Àlìfitì náà ti aṣálùmí náà ni.
Olorun o ma fara ni wa. Bola olufe ti wa. Eni to ba da la mu ya o ma. Eni to ba da la mu ya o ma. Ajo ajo. Aya ilaha le wara. Allah. Wa ya rabbi ale ola. Allah. I fasila na shekana. Daliba ta isale ola Allah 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 ya ilaha le waro eyo mo so pe Allah wa ya robi Allah e basila na se gaja abu daliba ta isale ola wa ya mujiba dua Allah wa ya geri male ato Akiri mulana shekana Abu Daliba da izanada Allah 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 Ya ilaha le waro Eja so pe Allah wa ya rabbi adeola Ihi fasilada shekana Abu Daliba la ilaha illallah la ilaha أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين أبا من سقي اللهم صل اللهم صل أمتان أوهيني اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وأصحابه وأصحابه وسلم وسلم مكين بوبو أيين أولوف أمتان HFC you lead other follow You lead others follow. Ninu moto yin ni mo ti fe mu wa sise fun yin. If you want to lead and you want the other to follow you, you must be a leader, not a boss. Asiwaju rere ni ke je o. E ma je bossi. Awon bosi eyin te ba wo film ri e ri pe bi ati wile oje akitoto ohun ni o bori bi bosi ti wile o lagbara to iku buruku ni paru won olorin edakeju ba yen lo ja tete se nta se won reti awon fe ka samu eyin ti ya ojo ni sile lojo odun yin bawo le se ni gbagbe orin te ba ma ko faye eje oko aye logbon awon kan ti korin siwaju yin awon afa ti won ti eta korin won pada support won nigba ti n gbo alulu ti n jade lenu won ninu won oni barista to fi jade laye aye nkan sara si ni eyin na nti o ba ma jade lenu yin wa afasilizana kala taqulu wa tabtali wa afasilizana kala taqulu fa tubtale inna libala amwakalu bilimantiki inna libala amwakalu bilimantiki sema kwa ya fumi ni topic yize kwe miyo ni treat yeo suma njimwa koko vise sofu yini ikpe the tongue elikpe yini aha ye Eyin te wa je aha ye yi
wa fasilisanaka eson te ba so faye la te kulu va tubutale e ma so nto le ko isi ajagaye taye tolohun inali bala amuakalo bele mantike nitori ori buruku ame eniyan sama ni won so ko si ori ri ame eniyan sama ni won so ko si ko wa si popa kan to gun de be ahan nikan lo le re oro ni won so ko gun o to bere oro ni won so to gun ba fe pari ina le ariba wa lo ha le kalamu oro ina ni yo bilapo oro na ni yo da ninu apo e ba nbe awon ti en rojo ye eru olohun oba yin nigba ta fe soro oba to le wa eyin yin po te fi ni roro so mo abe ra won je n soro lana to lo n si fi adanwo kankan han won ti won sese n fowo juwe ko to le so be ba ni fe soro olohun yen ipo kipo to lukaluku ba wa ko se simu ni gbogbo n kiun te ba wa se amatan e ma fi beru olohun siwaju nitori pe ba pe laye aditan ba si pe laye aditan kamura o kale ditan re o kamura kale ditan re kamura kale ditan re o kamura kale ditan re awon nilu yin isalo ori ti mo fi se we ku nbe o topic te wa fun mi o na ni ife love itan eyokan abi meji na ni ma so fun yin tin vivi mike ile ke ma sire yin lo awon ore meta kan nbe ikan je sariwatu ikan je alifari atu ikan je almuhabbatu oruko tawon mete tanje won wa rin papo bi ti won e yara won ni awon mete ta ti mo wi world best mi o fe ta si o aba ti yi wale ni mi o ba ti e wale ni e sa joko bi gbogbo eyan ba nfun mi loki fun mi nte mi mo nti mo se fun ko ba tun wa ri ti en tun fun mi yo tun ma so bayi ko ti to ijebu ni oya ijebu ju o ma fi po mu gari wale mahabatu huma sadiku amatan I want to pass this message to you so that you pass it to your people. You say you lead, others follow. E ma lay down awon kan to ba da to ba da ife loko yin jo bayi e yi so ma lukana e yi so ma bi kana adugo kana college jo ngbe ama ife ibi to lukaluku won wa won ri pa won dodo amatan bawo ni ife bawo lo se nipon to ninu igbesi aye omo ede eniyan awon ore meta yi mi ni so itumo re mo fe keni kokan nu yin ko mu kan eyo kan ni ke mu o asari watu ta lo mu ko nawo anu yin se mi en so eran nla nla nu niyan o asari watu ta lo mu be ba ti mu te ba pada mu mi ni fun yin o eyin mu okare ojare ekeji alifari atu ta lo mu
mo re yan meji to mu fari atu e pa nbi al mahabbatu talomu awon ti an mu opo o aji ori yomi lo ko nowo aji ori yomi lo ko nowo ohun mo kewu ni o le ni loji o tete mu se do su mu ti lo ori yomi olorun ba nse dada fun e adura re o gba omo mi tun o like ni awon mejeji koko ki daru ko yesu nu kesi e ti lo ti wa ngbo nisin e mo da ko asu lo fi ile yo pada da mo ko ni nto ye ko se e to ko nisin iwo lo ko mo da lo won jare ngba te se wo best nam eyin te mu al mahabbatu eyin le gba ko kini kini won pe ni mahabbatu ohun ni fe ife yi ita akoko ti mo fe so lori re ohun na ta ni rojo nbe yen na e ba ngbe na si loju olorun sa nu re o ejo lo fi tuli oko re ti oju mo je nsoro si o mo la nsoro olorun lo ko se suru baba npo so ti e bota akoko inu awon ti ngbele aye inu igbagbo ireti ati ife awon meteta oro won dojuru amatan mo je won da event attention re so ku lodo mi o nitori nto le fi korin faye taye o ma fi recognize nu oro olorun lo ti gbo ebi ni sa obe oko orin kan awon eyan o mo pe itan nabi lukumanu to lo gbon ta osiri lo fi korin orin on lo so wi pe ko sogbon to le da ko si wa to le hu to le fi taye lorun o eyin na mo bo se so itan yen lo e lo eyin te ba kewo e lo wo nu alfos 1 najat e ba itan to ko yen be itan nabi lukumanu pe lo ma re ni nigba to tete sawon afa awon eyan pada respect ti e pe ah ninu akorin laye ti ma ju yona fun yan okan le bi ni sa obe wo na je ki ti e na ori be ka awon afa ma fi cassette e tafsiri loru abi nu njo masalasi ta ba fe se tafsiri ni isin orin ayen la nbe nu orin temi fi se tafsiri tori pe mo pada de Misra ni university the first university of the world mo pada kan owo ayin la omo awura nbe pe nu omo yoruba ta won recognize pe akorin gidi ni ayin la omo awura nbe wonju ni university ni Asiari university ni Cairo awan si npe lo mu gbo nbi gbogbo awon orin re o ma ma to lese ko to di pe awon arewa dosumo ayin ori yomi tawon to ma wa sese ranti pe ah gbogbo nta ko ni sajiru ninu o ese orin lomo ye ka ma to bayi layin la ntin fi ese ni ntin fi gbogbo end rhyme mu pari orin ki ma lo jina fun yin igbagbo ireti ati ife oro won dojuru won la won lo sodo olohun ko olohun o ba won tun igbesi aye awon se won denu ona aba wole lolu aba ni kangeli oda won duro awon wo ni won bo yi latu diriku le abusoru oju kan ire mi olohun e le ri le mi de e pada kin le fe e so mi e deun na won la won fe ko ba won tun aye awon se ni olohun ni oda nbo emi le mi o yira pada ti won wa ba yin lalejo e toju nkan lejo mi le igbagbo fi le pon ti o fona roka gbogbo nje gbogbo eso ireti na se be ife na se be won wa ireti olohun oba ti ki ku laafin e allah oba ti o si bi to gba allah oluwa wa ran ojise re kan
o wa wo so pipon o da gege bi eni tin tra football ninu eruku o wa ile igbagbo lo kokko ya ile igbo olohun gbo je nkokko ya le re pati o ya le re edakun e fun mi nitori olohun igbagbo ba le danu yo elomi ama si o ba gbo o ki so nigbagbo christian ni mo nwi o anybody to ba gbo olohun gbo ni won pe ni igbagbo e je ki yo ba oye yin onigbagbo yato fun igbagbo igbagbo le danu that is faith ti mo reti olohun mi lowo gbogbo e wo butu ti ri o ba le danu o dodo reti reti o ba da joko se suru afon lo nje mo reti olohun lowo ngba ti yen pepepepe ti yen ri pe o fo lo nje o fe ma lo lawon mo re ba ni baba te ma da joko le kan ma ti nlo iyan sa ah o ba sare ke gegege o wa lo gbe fun ngba won dodo fe o le ejo e fun mi lo nje awon mo re fe le nigba ti o fi debe yen o ti gbe kun le mu gbogbo ara re ti o ti da jakajaga be ni baba ife ba so wi pe eyin omo yi eda olohun le fe le danu ta wa na lo olohun ba se be kilase allah aboto na wo siun aboti mo fe fi gbonje fo olohun ni eda kun e ba ngbe fun mo ni mi ti yin gbonje fo olohun bo olohun ba de allah ni won ba gbe fun lo ba lo awon mete ta n reti esin ipe olohun won reti olohun o ro olohun la tu diri kule abusoro wa wa yu diri kule abusoro o ba toju ko le to omo elede la ta kusu sinatu wala namu oju ki koru olohun la wu ma bi sama wa ke wu lo pupo yala ya re egbera ya re o gbera e sin le ma lo ba di wi pe nkan gbagbo o le kankan si ni nkan ireti o nfale ireti na ni nkan of ife indarasi allah gbogbo won ba n pe o te ndi ni o se gba kan ni ko ma mo jayo ma so po o te ndi ni tori ife lo le ji o tete debi to nlo allah gbogbo awon ti en be la lodo re yi to ba ni fe won the same thing enomi n be nu won ajaran ran ti o pakun elomi o ma da ola mu nu won o ni o mu odede ogofuna be ni won ba ni awon tun lo so fọlọrun pe aarin njo te le fe wa danje yinu ni a de ri pe awa meta la wa eteni kan sin se nda ibe le isalabusi Olorun ni mo wa se ri mi njo ti mo wa ni e wa Olorun e ma paro Olorun ni mo wa ta le ri njo te gbe onje kale fun mi ah igbagbo ni mo rokunrin kan to pon la so kuku Olorun le mi na nu ngba to de ti le mi danu gbogbo eni ti gbagbo re ba ti le aso re o ma pon ni Allah eyin na wa kiesi e wonu kristeni e wonu muslim e wonu elesin abaye eni titi e ba le kan won e ro njeje Allah ireti ki lo ade titi everybody o re ni ti mo ran si oni oni mo re nikan ni mo ah ki lo wa se fun oni mo da joko ni ngba o lo to wa da lohun lo tin lo eh eh oro re o fe di pe iwo na o fe le ku kin to mo da olohun o reti ti o fe bo yin iwo o fe ti wo tete da mi mo in tun fi kun oko re oruko re oni yo ku ninu gbogbo ntaye ba fe se Allah idi niyan mo fe joko mo fe naro mo fe jeun mo fe sun mo fe laya mo fe loko mo fe bimo mo fe ramato ife gbogbo nkan ti nbe laye ko le sowo yo owo fe seyin yauma isibadu libadi aduwo e ma kewu lo pupo fawon olorin won ni di kewu mo
e sinle itan ele keji on le ti mo fi bere fun asari watu wali farihatu walima habatu inti en pe ni sari watu ohun lowo on ti en pe ni al farihatu ohun ni omo idunu on ti en pe ni mohabbatu ohun ni fe awon meteta ni won jo rin e sinle en sun okunrin ele okunrin ma je nbu o e worunpon iti bi nladin se wa ri owo oduro laworin eyan omo oduro laworin eyan be ni ife oduro laworin eyan awon meteta ni won jo wa rin won wa dele baba olowo kan ti yen wa omo koromo owa wa idunu ninu ile won won ori won wa ayo ninu ile won won ori oko si ti fun iyawo re lofin alejo kalejo to ba wa mi wa tin ba sinle to ba ile gba alejo kalejo sile ori ntin won foju eri lawon meteta ba de ni won ba ni edakun e gba wa lalejo yawo ni oko mi ni won gbodo gbe ni kankan lalejo nitori na avite ba le duro koko mi o de gba ti an duro to ko de ko pe loko na ba de kilo de kini an se lenu ona mi won lawon wa lejo ni ah yara meji la meta la ni nbi emi ati yawo mi an jo n gbe kan asifi kan le pe n lo mo ta ba bi lo ma gbe okan la fi sile fa lejo eyo kan ta je fi sile fa lejo yen ko gbaje eyan kan lo enikan la le gba lalejo nu yin eyin yoku e lo wa hotel bi te ba fe sun ta la wa wo iyawo ba wo al farihatu se mo ko birin ibi tin ba nyo lawon ma gbe ori po dan bi egbin eleyi ni eja mu oko ni rara mi o le mu asari watu eleyi ni ma mu olagbara iyen tagun yawo na ni e le mu o ibi je ngbe nso lomo odo won ba de omo odo won ba npe eyin baba mi e se suru ese su eyin baba yi ese suru wo wo mo haba iwo ma bo nle njare jawo ma sere nbi bi je ngbe nsere lo won ba ri pe ira pada ni ikini dowo ikeji didono iketa di ife nitori na be ba gba ife laaye laarin ara yin owo mo wa yin ni te ba gba ife laaye laarin ara yin idunu mo wa yin ni o nitori na ori ti mo fi sewe se fi ki n fi korin die fun yin e tu korin baba e mo ti wo 70 yalla ya re o wo 70 ori yomi a ma dunu pade ramadana ni akoko ramadana ikeyije ni arin ramadana aforiji ni igbeyin ramadana azeru domo ala wasala wa maria ba ala wasala ya
ala wa maria ba oya ala wa sala wa maria ba ala wa sala ya ramadan ansamu da walizania inda fi nafuzi libasaria asao muyuka Sumo egbawe to siva dunia ni ma via Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala walhamdulillahi rabbil alamin. Allah inde malungwere ya konjo SFC gbogbo yin la kika mo akoyin la tori adi o ba da oko ka fire tu etinu oko ka fire tu temi ni la tori I live I hope that's what I mean oko ka fire tu mo pa fun to aro transfer that mi gangan ni aro eni se mi lore ko le gbe o gbogbo re te se fe mi baba ayinde mo kan mo Allah lo be lesson ba ayinde mo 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 ma wisdom oye Ahmed mi nko latori 7 igbimo meje latori oye Ahmed mi nko le den se akimu mi nko lati olomo wa won yanki saidi temi ni dani mi banda e se mo dupe iya selimu ara ni to baba ari fun kekere kan won wa eni to baba ari ko baba mu wa baba layin le mi ayin da kon ati yanki saidi ore mi dada o ati atiku ba n toju wa sila o se ma mo ni selimu e se mo dupe iya sele ku aro ti ka mo o elepolele e ba n be oruko elepolele iya bono mi o o se iya bo mo pa fun to o kemoni e se mo dupe titi ni o ma se dupe sungan lade alaga orobo nko orobo oriyomi mo ilo pada jajo ko nipo kajo pari video yi baba bausa ko to di pe ka mo mama lo o se abudulai wisdom mi eyan ta ma tan mo akorin ati salami mandi mu ba fun to ati ayinde mi blessing mi alawo nko ori alawo amedi mi oko ami notu
baba Muhammad mi Mansa e je baba lain de pede o e je mo dupa gbogbo yin mo ki laide alaga orobo adi o fatai e je ti kamorun baba ide o e so pe awo ma ni da ki adua titi ti o titi dola o ti o mi gba adua mi e ma yabo foto oku ago ti baba fausa shalamadu e ja ma da ka mo gbogbo baba sa ko bi mo folo nso yin ile asisi mi hfc esi baba hfc gbogbo yin esi baba e ja da ma da ka mo gbogbo ore ma da mi mi o ni da e shuba to ba da mi ko ti gba ti ba se o se yesufu bi asara e Ba o ti a bi adabi akukuda Yesufu. Alawo si ba fe jale ko so pe edu le da. Volunti. Esa ke le ri alawo si a. Sati amoni lo ma se dajo. Ododo. E fun alaye, e fun alaye. Ori ya mi so ma bi. Ori ya mi mo nko yen. Nuna la mi o leja. O se eja. Eja eja pare omo mi gidi o daju ka mo ro wa wa ori yomi ku ka re ya wa ori yomi sumara dadino asibala zabilino sumara dadino asibala zabilino ajula obi roja bi obo e ma ori yomi wo ati gajo ta lo o ati gajo O ti gajo ta lo o ti gajo ta lo laiwo lawo ti lo iwo ori omi o ti gajo ta lo o ti gajo ta lo why do a ti gajo ta lo o ti gajo eh laiwo lawo ti lo iwo o ti gajo ta lo ori omi isoro wa isoro isoro wa o isoro isoro wa o isoro o jura won lo o jura won lo ba se parin wa ba se parin wa o jura won lo o jura won lo eh Alubari kalejo gbogbo se ti a ba nse o Ise se da da ba nse alubari kalejo Ori yo mi le ri en e o baba baba Lado shama Ori yo mi lojo baro bojo baro mada bojo baro bojo baro mada Kamaru alawo ba o mi so go ba mi baba fansa Etinu ejo tori olo e ba fi stage ile na ejo e ko fun won ni 30 minutes covid display ejo Je ba fe no we ma no we je ba joko e ja joko tori olohun ejo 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 tori camera ejo sise yi ba rough e no ma complain ejo hello e ma ya photo bi mo ejo gaga mi o rin ajilo tamata si ko o lo je ke gori be wi pe walai olohun ti obo lohun ni vision Olai olohun ti obo lohun mi fi se Tani kan ba ni o le ni tani kan Awon ti o ni o toro pe ka o ni A o ma ni sura wa lo ko ni je dede Olohun ti obo lohun mi fi se wa laye Olohun to fi se Olohun to fi se Tani kan ba ni o le ni tani kan Àwọn tí ó ní ohun tọrọ pé káwọn ó ní. A ó máa ní ìṣura wa lọ́kùn ìjà déédéé. Wo lóhun tí ọ̀bọ lọ́hún? Bẹ́ẹ̀ orí omi ara lọ lọ́hún ní fi dán. Wà láì ìjì rẹ̀ ara lọ lọ́hún ní fi dán. Ọba tó wó mi ò dá, ó dá mi ní dáadáa. A ló wó mi ò dá. Ohun tó ń mi kì í máa Ohun tó ń mi kì í máa gbà lérò pé kì í dà ní kì í dá rìn káyọ̀sí bá mi dá Ọlọ́run ni yóò dá ayọ̀sí bá ọ dá Àdàlú àdàpọ̀ orin kórin tí yóò dá Olórin náà dá tó jẹ́ kí tèmi ó dá Lọ́pẹ́ tí mo dá kẹ́pánú bọ̀ bá ń dá Torórí ọ̀fẹ́ lọ́lọ́run mi fi ṣe. Oriya
gani ani da bole yan re aso le yan bi ani da bole yan bi ko aso le yan re sori pe nu deraji se nu mi mo mo mi mo nu la keji bi so wa ri pe obidodo sa ninu se nu mi mo mo se nu deraji mi mo nu la keji bi so wa ri pe owo epo la e ba ni la to ba ro owo je o Oh my son, come and give me the little love. Allow me to hold him in. Let your love be genuine. He has a little ring in my money. My money selling with my money. Oh, I let us say I give you. Oh na na na, oh na na na, oh na na na, oh na na na. He's a coco. Ela ga jeba ina re lawa ka so pe o ya so pe alhamdulillah alhamdulillah eba nani ka menu nani ka menu nani ka menu ah o ma landa ejo etinu etinu alhamdulillah alhamdulillah gbogbo chefs ya bi awa dupe fo olohun o alhamdulillah oporo to se fa wa alhamdulillah So bad, in bad in your jab on this obu. I am a bad in media. I always say, I'm a good singer. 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 Omukwe lo won so pe ko salujo alujo da elemede kamoruni asara tutu eduja ara re imure olohun lo gbe dagba le mi olohun lo gbe dagba le mi ko gele re iwa iwa salama duniye amata kamoruni baba laide mo eje adupe etinu Ori omi keni ati wa tipe tipe se wa ran ti orin etinu etinu ore ma da mi mi oni da e sugbon to ba da mi ko ti ba ti ba se pe epe asera re ba ran ti ami adabi akukuta dara bo si ba be jore ko so po we ko le da e so ke lori ala bo iya That's your money, Romage, Dajo. Don't let it be, it's in you. Kill it, that's it. Hey, I will lie, you are a little room. I got you. I find you a winning book, I fish. I know. If you're winning, I'll be right. Oh, Papa, it's just very much what I'm about. It's just very much what I'm about. Ore ti ma je sile ile aye ka iroyin ni Ore ta ma je sile ile aye ka iroyin ni HFC we need others follow HFC we need others e so pe gbogbo eni to n ba wa je Olorun ba mi ba won je Dekule mi se ejun ki okay Adekule mi se esu slime mo na on you eyan ta lawo mo le ka dunle Oyan ti alawo malaka de kulu Oyan ta alawo malaka de kulu Eje ti kamoro alawo wa Alawo Ahmed Dawla ti do di oki baba ba o Dakasi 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 Aro aro ninu ju yo Ori ami ma gbo etinu Loji ba fun mama dodo Atomele atomele Eje n gbo Ori ami kani Producer, musician, 2-in-1. If you want to producer, but I'm going to do it. It's new. Lady Bafu Mama Dodo, Riyami. Tough for my money, Dodo. Lawa Oni Dodo. Oni Dodo Siba Dodo. Ido lo korisi. Shedo lati un wako. To lo sado. Wade ti odo, wawa for Dodo, Mimu. It's new. Oto lojo, Baba Fasa. Ori ami oto lojojo ton dani kule bi ogini ti
kori ma se ja wa gule baba bausa ala si do di o baba bausa bausa ala si do di baba bausa eh bara mi de ko de etinu se ba lu jo ele ka tu lo bayi lawo lati do ori omi baba bausa oro irin ajo mi o lati ninja lo silu meka lati meka lo de medina layo layo ni mo ba re wale ire yin meka se satan elo la ba so me lo la ran abi ba so di e ka menu da ka e ba de ko pare de wo je ko bin tin ki bodies changing of key lo ja ki ran tin kan ga ga bo se so lo ja ki ran tin owo epo gogo erin to ba ndale to ba finisi le ni bi to yo ko ti da ti o duro e ja konrin fun won nigba ti odun ti odo to won sa lo o ti wa nu o ti wa ndo changing of key bo ka ni be bo sa wi pe owo epo lo ma raye banila wa lai owo epo lo ma raye banila aya o le bani ta soro afolohun owe agba ni bori le je o to afowo nori balejo je o to aso wonu se wa fese ki a won ti ya lo ma raye banila afolohun owe agba ni bori le je o to afowo nori balejo je o to afowo nori se Arbo boy SFC aja ka so be inu na madana la yori omi aja ka tenu mo ka so yugo oya ade ti ko mi eyi si ye ona afori ti ni mo agba afori ti ni mo tuba a beru ba ti ma se le se ko ye ko pe lori kun le bo Allah aja ka so be ade ti ko mi eyi si ye ona Afori ti ni mo tuba Bere ba ti ma se le se ko ye ko pe lori mu le ba Ah lo be bo so wi pe bi gangan mo ni melo lara mi o Ah alawo melo lara mi o ko lo ma se bi a je bi o melo lara mi o Oya to ba ngbo mu amadu bi shamayo bo ni shella Ora to ba ngbo mu so va o